السلام عليكم ورحمة الله وبركاته. ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله. يا أيها الناس اتقوا ربكم الله وخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير صدق الله العظيم. ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi dẹ́ gánà ẹ jẹ́ àtúgbọ́dọ̀ tóbi dáadáa. ní ẹnu àwọn àgbàlagbà wọn ní jẹsà kùmùlá òkèèrà jẹsà yìí. ọlọ́run bá a sun àbá wa lẹ́sẹ̀ pẹ̀lú ohun tó dùn dẹbi káyọ̀ wọn àgbàlagbà. sàájàkùnlá ìlímọ̀ wà fáàmà. bá a sàlékún gbọ́ àgbọ̀yé àti mímọ̀ yín láéláé. ìjà ìmọ̀ ìlànà ṣàyẹ̀wò kàmàlìdín àlàhádàbí. ọlọ́run wọlé ni àgbà àwọn àgbà. ohun àgbà tẹ́ fi kí abá ṣèkà má lè dín àlàá dàbí ọlọ́mọ́sà bá ṣe bẹ́ẹ̀ fún yín. ẹ jẹ́ kí o gba ọkọ ṣe ámì fún àfa. ami na àfa rẹ wà lójú àfa rẹ wà ní rí bẹ́ẹ̀ àfa tó wà rẹ wà lóhùn allah ọlọ́run ní jó bàjẹ́ láéláé o. ami asautiyan